Hello, mo kí wá gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé dára kó òun ni mò ń jẹ́. Tá bá wí ẹ̀ní já wí, bàbá sọ ẹ̀ní já sọ, ó ti padà ń ṣẹlẹ̀ báyìí. Àní ọ̀tẹ̀ ò dáa, àbòsí ò lérè. Mo rò wípé ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ láì jìnnà á ṣẹlẹ̀ ní Ìwó. Ó máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ ìpè kọ́, ọ̀rọ̀ wọn bínú kọ́, torí gbogbo nǹkan lọ́pọ̀lọpọ̀ máa fi sọ pé wọ́n bínú. Mi ì mọ̀ bóyá o ti gbọ́ lọ́wọ́lọ́wọ́ ní Kwara State, àgàgà Ìlọrin, wọ́n ń jíyàn gbé pa. Wọ́n ń kó wọn lọ́gbọ̀n. Èyí tó wá bá fù tó dùn èmi jù ń bẹ̀ ni wípé tipátipá tọ́nà fi ń bá àwọn obìnrin wọn lò pọ̀. Ó wá yà mí lẹ́nu, kí ló dé bí wọ́n ṣe ń jí yín gbé? Ìtorí ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀ yìí dé tí mi tí mo ti ń sọ láti bí ọjọ́ mẹ́ta kan. Mò ń dúró kí n rí, torí láti ìgbà ọ̀rọ̀ kéèsì Tani Ọlọ́run. Kéèsì Tani Ọlọ́run ó sọ ọ̀pọ̀lọpọ̀ di blogger àti speaker, àgàgà láti Kwara. Wọ́n pọ̀ bàjẹ́ lórí Facebook láti àárọ̀ dalẹ́ round the clock. Àtórí tí tó bá fẹ́ rí wọn, Facebook and TikTok, ibẹ̀ nílé wọn. Bí wọ́n ṣe wá ń kidnap yín tó ní Ìlọrin àgàgà and the whole of Kwara State, wà á rí speaker àbí blogger tó lè máa pariwo síta pé wọ́n ń jí yín gbé burúkú o. Yàtọ̀ fún pé wọ́n ń jí yín gbé, wọ́n ń fi tipátipá bá àwọn obìnrin yín lò pọ̀, àtomidan àtàrúgbó. In fact, kí ọ̀rọ̀ tí mò ń sọ kó lè yé ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rántí ìgbà tí ṣífù ṣé Ìgàngán àbí Ìbàràpá ni wọ́n lọ last time, tí wọ́n ní wọ́n fi tipátipá bá wọn lò, tán lè lọ sọ́jà, tán lè lọ sóko. Bí wọ́n yẹn ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ti continue ní Ìlọrin, especially ìsìn. Ṣùgbọ́n kí ló dé tẹ́yìn speaker àti blogger ará Ìlọrin tá ò lè bọ́ síta kẹ́ pariwo? Ẹ fi ọwọ́ tó dùn yín, ẹ fi sábẹ́ aṣọ. Ọ̀gá, for how long lẹ fẹ́ fi ṣe yẹn? Tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jí gbé commoner person ni wọ́n àbí. Ẹ believe pé wọn ò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Ó dọjọ́ tó bá mú olóṣù kábàǹbà ní àárín yín tí wọ́n bá gbé lọ tán gbé rá, bóyá ẹ pariwo síta. Ẹni kí ni mò ń wí o? Court jails Fulani leader, 2 others for life for kidnapping in Kwara State. Court jails Fulani leader, 2 others for life for kidnapping in Kwara. The conviction was pronounced by a Kwara State High Court sitting in Ilorin on Thursday, in Saturday, Ìjẹta. A Fulani traditional head, popularly known as Sarkin Fulani, Usman Ado, and 2 others have been sentenced to life imprisonment for kidnapping in Kwara State. The conviction was pronounced by a Kwara State High Court sitting in Ilorin on Thursday. Recalled that Mr. Usman Ado and 2 others were arrested and charged to court on a 2-count charge of conspiracy to kidnap and kidnapping. Usman Ado, òun ni Sarkin village ibi tó wà o. Wọ́n tún jíyàn gbé. Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi lé wọn kúrò, tá lé wọn kúrò gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́, mo fẹ́ mọ̀ bóyá ẹ ń bá wa ká lọ, tí ìgbàgbé. Ìgbà tí àwọn people ìtàn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn wa lọ́ṣẹ́ tán hàn wọ́n léèmọ̀, tí Yorùbá nation dá sí, àwọn ìlú méjì kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n sọ wípé kán máa bọ̀ lọ́dọ̀ wọn. Ìlú méjì wo ní ìmọ̀ bóyá ẹ ṣe rántí? Látọ̀dọ̀ tèmi, Ìwó olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́. Wọ́n ní Ìwó ò ní lẹ́kùn, wọ́n ní Ìwó kò ilẹ̀kùn ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ náà fi ń délé tiwọn. Ìwó wò kó tó wọ̀.
ọba Telu Olúwo of Ìwó Abdulrasheed torí pé ó ń ṣe eye service, ó ń ṣe nǹkan títí ẹ̀ fún àǹfààní ara ẹ̀, kò ń ṣe fún aráàlú. Ó ní gbogbo ibi tán bá ti lé Fúlàní nílẹ̀ Yorùbá kán máa bọ̀ lọ́dọ̀ òun. Ìgbà tó sọ kinní yẹn àti ìmọ̀ pé ó fẹ́ fẹ́ ọmọ Fúlàní o. Àṣé awóráwo ni ó ń protect àwọn àna ẹ̀ ń lọ ẹ̀. Kò protect ará Ìwó, ó ń protect àwọn ń lọ ẹ̀. Àwọn wo ló tún sọ pé kí wọ́n máa bọ̀? Àwọn ará Ìlọrin wọ́n ní kán máa bọ̀, ilé wọn ni. Ẹni Yorùbá tó bá ẹni Fúlàní tán bá lé tó ń jíyàn gbé tó ń pààyàn tó fipá báwọn èèyàn lò lẹ́ni part of ilẹ̀ Yorùbá wọ́n ní kán máa bọ̀ náà ní Kwara. Kwara náà ti wá dé báyìí, wọ́n gbé wọn lógúnlógún, wọ́n gbé wọn lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ bá mi bèrè kí ló dé tán pariwo síta. Torí ó ti ṣe díẹ̀ sí tí information yẹn ti ń dọ́dọ̀ tèmi. Èmi dẹ̀ wá ń dúró kí n rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ jẹ́ speaker àti blogger lórí social media àgàgà tẹ́ ẹ jẹ́ ará Kwara àti Ìlọrin, especially ní Ìlọrin yẹn. Kẹ́ ẹ pariwo síta. Ẹ wá dákẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣe yín, mẹ́wàá sì ń ṣe yín. Okay. They kidnapped Abubakar Ahmad and demanded a ransom of 1 million naira before releasing him after 20 days in captivity. The kidnapping was carried out by a soldier who is currently on the run. Àwọn people wọ́n tún ṣiṣẹ́ pẹ̀lú àwọn sójà, àwọn army. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní aṣọ uniform army, wọ́n ní tọlọ́pàá, wọ́n ní tàmí. Ní Lagos State báyìí, ti tàwọn ọlọ́pàá yẹn ni wọ́n náà ń lò tán fi ń jíyàn gbé. Ọ̀nà táwọn dẹ̀ ṣe ń jíyàn tán fi ń jíyàn gbé ní Lagos State yàtọ̀ fún ẹlẹ́sẹ̀, àwọn tó bá wà nínú mọ́tò, àwọn tó wà mobile, àwọn ni wọ́n náà sábà jí gbé. Ẹja máa sọ ti Kwara lọ. In a ruling, Justice Adenike Akipelu of the Kwara State High Court found the Sarkin Fulani and the two other guilty of the two court charge under Section 15 of the Kwara State Anti-Kidnapping Law. She sentenced them to life in prison on both counts, which will run concurrently. In January, it was reported how an operative of the Department of State Security, DSS, Femi Babalola, told the court that the Sarkin Fulani confessed to have masterminded the abduction of one Abubakar Amadu and collected 1 million naira for his release in a statement he volunteered at the DSS office in Ilorin. Babalola disclosed this while testifying before Justice Adenike Akipelu of the Kwara State High Court, saying Abubakar Amadu, the victim, in his voluntarily statement that he was forced into a private vehicle belonging to one Ibrahim Sahun, blindfolded with his hands tied and taken to a detention facility under the instruction of Ado. Under the instruction of Sarkin Fulani. Ìwọ kan wá imagine iye àwọn èèyàn tí wọ́n ti kidnap tán ti pàdánù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ó ṣẹlẹ̀ sí ènìyàn tó súnmọ́ mi gangan báyìí. Lára àwọn bàbá mi ní ẹ̀sìn Islam. Èèyàn wọn kan ló ṣẹlẹ̀ sí, tọ́yìn sọ níjẹta wípé èyí dára. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí tẹ́ ẹ máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí, kíní yìí ń ṣẹlẹ̀ nílọrin, ó ti ṣẹlẹ̀ sáwa náà o. Wọ́n ti kidnap ọkọ woman yẹn báyìí. Èèyàn tí ó súnmọ́ mi ọkùnrin níbo èèyàn tí wọ́n ní ìyàwó ọkọ ẹni yẹn náà wá gbé lọ. Wọ́n demand fún 1 million ransom. Wọ́n dẹ̀ ti san 1 million yẹn. Kí wọ́n dẹ̀ release ẹ̀ láti ìgbà tó ti san. Ní nǹkan tí mo sọ bóyá last week ló ṣẹlẹ̀. Láti wíìkì náà ti sanwó yẹn báyìí títí dìsín. Wọ́n release ẹni yẹn, wọ́n dẹ̀ ti gbowó. Ikú bí ìbíyá wọn ti pa torí bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Where he was kept until 10th of August when he was released to his family. And this led to the invitation of the alleged kidnapper, Usman Adamu Ado, on the 11th to our office. In his statement, he confessed to have staged the abduction of Abubakar, noting that the ransom was agreed upon at the instance of his brother, Idrisa Adamu, and the meeting was held inside Gide's house. Bí
bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ìlọrin nísìn wọn ló ti gbóná ti dẹ̀rẹ̀ gẹ́gẹ́. Wọ́n lè bọ́ síta sí kan nírọ́ ni o. Sọ tèmi nìyẹn. Ìwọ tó o bá fẹ́ lọ sí Ìlọrin, think twice. Ó dàbí ìgbà tó ń lọ sí nọ́ọ̀tì ni. Kó o tó lọ nọ́ọ̀tì báyìí ṣe wíìlì ẹ kó kọ wíìlì ẹ sílẹ̀. Ìyẹn tó o bá ti fò lórí òfurufú tó jẹ́ róòdù ló fẹ́ gbà. Àgàgà kó wá jẹ́ Kogi ló tó wá fẹ́ lọ. Ṣé rí Kogi, Ìlọrin, gbogbo àwọn sáìdì yẹn wọ́n ń kó wọn burúkú wọ́n ọpẹ́rẹ́tì ẹ̀mọ́ ẹgbẹ́ December ti dé. Èmi ṣe fídíò yìí kẹ́ ẹ lè mọ wèrè tó ti dà sí gbòòrò báyìí sìn. Torí tán bá lọ kidnap family ẹ, ṣé ìwọ tó ti rówó jẹun yó tó ṣe à ń tọrọ àrágá Ọlọ́run náà wọ́n mọ wèrè lọ́pọ̀lọpọ̀ báyìí Nàìjíríà. Tó bá tó wá lọ kidnap èèyàn ẹ tó lọ ń béèrè fún ransom mílíọ̀n, ibo ló ti fẹ́ rí? Kó tó máa wá ẹkún mu àbí kó tó gba ransom. Kò ṣe gbogbo àwọn èèyàn tó bá ti gba ransom báyìí ni wọ́n release wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n gba ransom wọ́n tó pa wọ́n. Tó bá rí pàṣírí yẹn fẹ́ tú. Irú eléyìí tó ṣẹlẹ̀ báyìí ẹlẹ́dàá ò gbàbọ̀dé ni. Èyí tí mò ń sọ fún yín báyìí wọ́n ti gba 1 million títí dìsín wọ́n ti release ọkùnrin yẹn. Má dúró kán waste ẹ̀mí ẹ̀. Ṣé o wá fẹ́ gbọ́? Ó ti di woro sí woro o. Ó ti ṣe kí ni? Ó ti di woro sí woro. Christmas ti dé, ó máa lágbára ju tàtẹ̀yìnwá lọ torí ọ̀nà gbogbo náà fi máa wá owó yẹn burúkú. Kó o tó jáde kúrò lé, make sure pé family, friends, colleagues àbí neighbor ẹ wọ́n mọ̀ ipò òun lọ bìkan. Tó o bá dẹ̀ tó máa ṣe yẹn, make sure pé ò dárìn. Toró ti lẹ́tì kẹgan báyìí. Ìwọ gan kọ́, ó ní fídíò kan tí wọ́n jù sí mi tí mo rí ẹ̀yìn náà ẹ̀gbọ́n. Ìlú Ìwó la wà yìí o. Today is 28 November 2022. Even for Letien, ó pọ̀. Ẹ ti rí pé àwọn Fulani àti Gberee wọ́n pọ̀ gan ní ìlú Ìwó ju àwọn ọmọ Ìwó gan lọ. So tógun bá máa bẹ̀rẹ̀, Ọlọ́run bá wa ṣàánú Ìwó ni o. Kógun má kó ìlú Ìwó lọ o. Ogun tí ẹ máa kó wọn lọ. Wọ́n lógun tí ẹ máa kó wọn lọ ni o. Kọ́ńtẹ̀ kọ́ kó bá kó àkọ́bí. Olúwo. Ṣé ti rí báyìí? Ṣé ẹ mọ̀ wípé àwọn méjì kan ni wọ́n sọ ní ìgbà tí wọ́n hàn wọ́n léèmọ̀ ní Ìbàràpá àbí Ìgàngán ni? Ṣé ẹ rántí pé Tẹ́lú Ọbọlúwo Abdulrasheed ó ní ẹni Fúlàní tó bá ti lé ní any part of Yorùbá land kó máa bọ̀ ní Ìwó? Ṣé ẹ rántí? Ṣé ti rí wọn báyìí? Wọ́n ti fi ibẹ̀ ṣe lébìbà. Òun lẹ̀ fi tí ara yín gbọ́ yẹn pé Fúlàní tó wà ní Ìwó báyìí wọ́n pọ̀ ju ará Ìwó lọ. Tí wàhálà kékeré kan bá lè lọ ṣẹlẹ̀, tí yín ti bá yín níwò nìyẹn o. Ẹ má wọrí. Wọn ò lè mú mọ́ra. Ìgbà tó bá yá tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ mọ̀ wípé Tẹ́lú wọn ò lè gbà yín lẹ̀. Ó fi yín ṣe àná ni. Àṣé gbogbo ìgbà yẹn èyí tó yẹ kájọ fọwọ́sowọ́pọ̀ kájọ tú ilẹ̀ Yorùbá ṣe. Bàbá ò fọwọ́sowọ́pọ̀ pé kán má kidnap àwọn èèyàn, kán má pààyàn mọ́. Ẹ̀sìn ìṣẹ̀ṣe òun ni bàbá ń gbógun tì. Ìyẹn Olúwo. Ìṣẹ̀ṣe ló hàn wọ́n léèmọ̀. Islamic ni Tẹ́lú wọn promote kiri ilẹ̀ Yorùbá ní Ìlọrin ní Ìwó. Olójú Ìwó yẹn náà ló ti máa pariwo ibẹ̀. Ìlọrin yẹn náà lẹ ti máa promote Islamic yẹn. Ẹ ò lè force ẹ̀sìn, ẹ lè force àwọn ẹni ẹlẹ́ni. Kàkà tí Olúwo á fi ṣe nǹkan tó máa protect àwọn aráàlú ẹ̀ tó balé lórí. Ó ń ṣe títí àǹfààní títí ẹ̀ tó pè ẹ̀. Kò ṣe nǹkan tó máa ṣe ìdáàbòbò fáwọn aráàlú. Táwọn yẹn bá máa bẹ̀rẹ̀ wèrè báyìí sìn, àwọn innocent people ló máa jìyà ẹ̀. Ṣé ẹ rántí pé àwọn ará Kwara náà sọ wípé kí ni mo ti ẹ̀ ń sọ? Ṣé ti gbàgbé ṣé wákìlì ni àbí? Ẹ rántí wákìlì? Ṣebí ibẹ̀ ni wákìlì sá lọ? Ṣé ti gbàgbé pé Kwara ló sá lọ ni? Ẹ ti gbàgbé pé Ìlọrin ló sá lọ? Ẹ wá náà jí yín gbé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n á gbé yín tán pátápátá. Tẹ́ bá gbọ́ information, wọ́n ní bọ́n ṣe ń bá àwọn obìnrin, àwọn àgbàlagbà, bọ́n ṣe ń bá wọn sùn, wọ́n náà bá wọn sùn ṣeré ni. Àwọn àgbẹ̀ nípa wọn yìí. Wọ́n dẹ̀ ń gbé wọn lógúnlógún, wọ́n ń gbé wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n. A ò wá rí any speaker àbẹ́ ní blogger kankan
tó lè bọ́ síta kó pariwo síta wípé wọ́n ti ń hàn yín léèmọ̀ ńbẹ̀ ojú wa ń tì yín torí ká má bàa kírú wa ẹ má bàa sọ wípé Ọlọ́run mú yín ẹ wá fi ọwọ́ tó ń dùn yín ẹ kì í bá bí aṣọ ẹ pretend gbogbo yín wá jókòó lórí ọ̀rọ̀ ta ní Ọlọ́run bẹ́ẹ̀ wọ́n hàn yín léèmọ̀ ẹ ò lè pariwo wípé wọ́n ti ń jí yín gbé wọ́n fipá báwọn ìyàwó yín lò ọ̀rọ̀ ẹ̀sìn òun lẹ jókòó lé lórí ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn speaker àti blogger Kwara State tán pọ̀ lórí social media àgàgà orí Facebook yẹn kí ló dé tán fi ẹ̀sìn bọ gbogbo nǹkan kí ló kan ẹ̀sìn pẹ̀lú wọ́n jíyàn gbé wọ́n báyàn sùn tipátipá kí ló kan ẹ̀sìn bẹ́ẹ̀ ṣára ẹ̀sìn nìyẹn ni àbí ẹ ń protect àwọn family yín torí ẹ relate ẹ̀jẹ̀ rùn lára ẹ̀jẹ̀ rùn síra yín ẹ ń protect àwọn family yín tó ń jíyàn gbé torí tó bá jọpọ̀ ọmọ Yorùbá kan ló ṣe nǹkan kan tí ò lórí tí ò nídìí báyìí ńṣe lẹ máa ran ṣanṣanṣan gbogbo yín á dà wíì sórí social media ẹ dàbí òsùn fún bẹ́lẹ̀ tí ń kọ́ tó ti ń sọ Arabic ń bí lélẹ̀ a máa sọ Arabic lélẹ̀ a máa yọ irọ́ ni gbogbo ẹ̀ language ni ẹyẹ halẹ̀ ẹ má fọwọ́ tó ń dùn yín kẹ́ fi sábẹ́ aṣọ ẹ pariwo síta káyé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ìwọ tó o bá fẹ́ travel lọ sílé ọdún tó o fẹ́ lọ tó jọmọ Kwara bó fẹ́ lọ síbẹ̀ lọ ṣe pàtí àbẹ́ anything think ẹ̀ lẹ́ẹ̀mejì wọ́n kidnap burúkú nílọrin nísìn think twice before kó o tó lọ think kan tó gbé ẹ rá Sarkin wọn níbi ibẹ̀ báyìí sí Adamu àtàbúrò ẹ̀ àti ìkan tán ní Gado àbí Ado or whatever wọ́n ṣáà ti dá ẹjọ́ life imprisonment wọn ná fún wọn wọ́n ti ní kán lọ sẹ́wọ̀n gbére ẹjọ́ ẹ̀wọ̀n gbére ni wọ́n dá fún wọn tán bá dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fáwọn yẹn ẹjọ́ ń tẹ̀lé lọ́rùn àwọn tó kù ńkọ́ ṣé ó máa ní kán stop má dúró kó become a victim torí ẹni bá ló mọ̀ ìwọ tó bá gbé ẹ tó bá san ransom tán ní tún free ẹ kó lọ máa dúpẹ́ lọ́wọ́ orí àtẹlẹ́dà ẹ torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gba ransom lọ́wọ́ wọn tí wọn ò padà fi wọ́n sílẹ̀ tí wọ́n pa wọ́n mi ì dẹ̀ fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹ èmi sọ tèmi mo dúró náà ẹ ní sọ pé mi ò sọ o ò dẹ̀ ní sọ pé o ò gbọ́ o gbọ́ o ò gbà bá mi pín fídíò yìí dọ́dọ̀ àwọn fámílì ẹ̀ tó bá jára Kwara jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ti dójú ẹ o àwọn ajínigbé tó sá kúrò ní gbogbo ilẹ̀ yìí ẹ dúró kéékèèké ṣé kì í ṣe àwọn tó sá kúrò ní wèrè ilé ni wọ́n múùfù lọ́bẹ̀ yẹn èmi kíní yẹn kàn wá sí máìdì mi ni o ṣé mọ̀ pé ìgbà tí wèrè ilé ṣẹlẹ̀ nígbà tí òòṣà tó ní tí wọn ò bá nígbà tí wọ́n fún wọn ní 7 days ṣé mọ̀ pé kábíyèsí ìwéré ilé pariwo síta pé wọ́n ti sá lọ wọn ò sí ńbẹ̀ mọ́ ṣé kíkúrò tó kúrò mẹ́ Ìlọrin náà tó sá lọ a jẹ́ wípé Ìlọrin Kwara State as a whole àti Ìwó àwọn méjì yìí àwọn ni wọ́n gbàbọ̀dé kidnapping fún ilẹ̀ Yorùbá torí anywhere tó bá ti ń ṣe nǹkan burúkú tó bá ti lé wọn bẹ̀ báyìí ìsáàdà kan sá lọ sí Ìwó àbí kan sá lọ sí Ìlọrin ìbò náà lè rí nínú fídíò yẹn báyìí wọ́n ní àwọn Fúlàní ti dominate Ìwó ṣé kìí ṣe pé wọ́n tún fẹ́ gba Ìwó bí wọ́n ṣe gba Ìlọrin torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Ọ̀ṣun state ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ní Ìwó kí Fúlàní tó tún wá máa claim pé baba ńlá baba wọn torí Olúwo tèmi wò yìí torí ó ti lọ fáwọn ọmọ Fúlàní wá already ọmọ Fúlàní dẹ̀ ti bímọ fún báyìí tó já sí wípé tó bá dọjọ́ iwájú ọmọ Fúlàní ń bọ̀ wá du ọba ní Ìwó tó ojú ọmọ Ìwó gangan wọn á ní kò tọ́ sí ẹ mọ́ ṣé kìí ṣe wípé àwọn ará bí ló tún máa control Ìwó bí wọ́n ti control Ìlọrin kẹrẹkẹrẹ a máa sún títí wọ́n fi máa gba gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ àbòsí gbogbo nǹkan kọ́ lèèyàn fi ń ṣàbòsí ṣe bẹ́ẹ̀ rí fídíò yẹn báyìí ṣe bẹ́ẹ̀ rí ẹ jẹ́ àtúnplay ẹ jẹ́ àtúnplay kẹ́ ẹ gbọ́ dáadáa
ìlú Ìwó la wà yìí o. Today is 28th November 2022. ìyẹn ní last year. Ó pọ̀. Ẹ ti rí pé àwọn Fúlàní àti gbòòrò wọ́n pọ̀ gan ní ìlú Ìwó ju àwọn ọmọ Ìwó gan lọ. So tógun bá máa bẹ̀rẹ̀ lọ́nà bá ṣàánú Ìwó ni o. Ogun máa kó lù Ìwó lọ. Ogun tiẹ̀ máa kó wọn lọ. Wọ́n lókun tiẹ̀ máa kó wọn lọ ni o. Kókó bá kó àkànbí. Olúwo. ṣé ń gbọ́ gbogbo Fúlàní tí wọ́n lé káàkiri gbogbo everywhere Ìwó àti Ìlọrin òun ni wọ́n fi tẹ̀dó o àwọn ni wọ́n gbàbọ̀dé wọn kò sí wàhálà ẹ ṣáà máa kó wọn síbẹ̀ ẹ̀yin nìkan fèsì àbí kò yé yín ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jà lajú kalẹ̀ ẹ̀yin ọmọ Ìwó olódò ọba ó máa tẹ́ ní gbọ́lá ó máa tẹ́ ní gbọ́rẹ́ Ìwó tó nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ wọn ní ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń délé tiwọn ìjọ wo lẹ dì báyìí mo mọ̀ pé mùsùlùmí pọ̀ ń bẹ ṣùgbọ́n ẹ má fi owó tó ń dùn yín sábẹ́ ẹ má jẹ́ kí telu wọn kó bà ti yín jẹ́ o ẹ̀sìn ni ọba Olúwo Abdulrasheed ló ń promote ní Ìwó kó promote security fún yín o ẹ̀sìn tẹ́ bá lọ wo orí péjì ẹ̀ lórí Instagram látòkè désàlẹ̀ kìkìdá ẹ̀sìn tó bá yá Olú Ìwó yìí máa gbé aago dání báyìí tó máa lọ from one room to the other wọ́n máa tójúlé bọ́ sójúlé wọ́n á máa preach ọ̀rọ̀ ẹ̀sìn torí a ò mọ̀ bóyá ọba tán ní kán wá jẹ ẹ̀sìn náà ní kán wá promote ìgbà tó tiẹ̀ ti wá lọ yan ọmọ Fúlàní láàyò báyìí sìn tó jẹ́ pé òun níyàwó kò sí wàhálà wọ́n tí mo fẹ́ kó mọ̀ ìwọ ọmọ Ìwó o ò ṣe ọmọ Yorùbá kankan o tó o bá rò wípé torí ẹ̀sìn ó fi nǹkan tó máa pa ẹ́ tá pa ìran ẹ̀ òun fojú wo òun protect ẹ̀ ìjọ tó bá ti dàgbà tó ṣe tán pẹ̀lú ẹ̀ ìjọ ẹ̀ náà máa yọ́ǹkì ẹ̀ Olúwo ò sì ní anything láti lose ẹ̀yin ará Ìwó ẹ tún yìí máa ṣẹrú abẹ́yìn ò rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti ń ṣẹrú lábẹ́ àwọn ọmọ Fúlàní tó wà ní Ìlọrin àwọn ìran Àfọ̀njá gan ìjọ wo ló gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ ìran Àfọ̀njá nílọrin wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́ ìwọ̀n bá lè yan ọjọ́ pẹ̀pọ̀ ìjọ wo lè rí àwọn ọmọ Àfọ̀njá tán lẹ́ran ọ̀rọ̀ nílọrin wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́ wọn lè ṣe kankan tẹ́yìn ọmọ Ìwó tí ẹ ò bá kẹ́kọ̀ọ́ lára ìtàn Ìlọrin nípa Àfọ̀njá àti gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ báyìí tí ń pèlú ẹ̀ síbẹ̀ tó bá tó àsìkò wọn á tún ajáàkì ẹ̀mọ́ yín lọ́wọ́ wọn á sọ wípé àwọn baba ńlá baba wọn ti tẹ̀dó síbẹ̀ wọ́n ti gbàbẹ̀ Olú Ìwó ló sì máa fà yín lé wọn lọ́wọ́ kò sí wàhálà àtò yín ti mo sọ tèmi mo dúró náà o wọ́n ti ń jí wọn gbé nílọrin lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n o ṣọ́ra ẹ o tó o bá lọ rìn gbérégbéré tán bá kí ẹ mọ́lẹ̀ ẹni rẹ lọ nìyẹn o tó o bá rò pé fámílì ẹ lówó àbí wọ́n á bá ẹ rálé ràǹdì wọ́n á sanwó ransom tó bá sọ ransom kò dífá pé wọ́n máa padà release ẹni yẹn o èèyàn tó ń jí gbé láti bí ìgbà wo náà ti sọ fún mi síyìn wọ́n ti san ransom wọ́n ti release ẹ̀ dì síyìn o àwọn ìyàwó gbogbo everybody ti kọ́kàn sókè báyìí o àtòkù àtàyè ẹ̀ wọ́n rí o wọ́n sì ti gbowó má jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ àwọn Fúlàní tó ń lé káàkiri Ìwó àti Kwara ni wọ́n ń lọ wọ́n ò dẹ̀ fiṣẹ́ kidnapping sílẹ̀ wọ́n yàn láàyò ni wọ́n dẹ̀ ní nílọrin báyìí sìn wọ́n jí yín gbé burúkú ṣùgbọ́n ẹ lè pariwo síta torí ká má bàa fi ń ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ pariwo síta mo sọ yìí mo dúró ná gbogbo ẹ̀yin olólùfẹ́ dára ẹ ṣeun gan ni o ẹ ní dálé ayé ṣe o ẹ ní dálé ayé ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá mi subscribe ẹ bá mi pín fídíò yìí ẹ má jẹ́ kó dúró lọ́dọ̀ yín nìkan a ò mẹ́ni tá a máa jọ sèfù ẹ jẹ́ ká jọ sèfù àwọn tá a bá lè rí sèfù ẹ bá mi share síta bó bá ṣe ń dọ́dọ̀ yẹn mi ẹ má bá mi share sí gbogbo ibi tó bá yẹ kẹ́ share sí tó o bá fẹ́ lọ tó bá jọ ọmọ Kwara State tó o bá fẹ́ lọ lé fún ọdún be very very careful wọ́n náà ti wà lọ́nà wọ́n ti pọ̀ bàjẹ́ àgàgà nílọrin wọ́n náà ti pọ̀ bàjẹ́ ń bẹ̀ àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ wọ́n ń jíyàn gbé burúkú ni o ṣùgbọ́n àwọn ará Ìlọrin wọn ò pariwo síta èmi ti wá jí sọ fún ẹ sìn tó bá dẹ̀ ní rọ́ni tó bá ti kàn ẹ́ kó máa bá yín bẹ̀ mo sọ yìí mo dúró náà o ire o àbí mo wí ire àbí mi wí ire Ọlọ́run mo wí ire.